Ọ̀gá aláṣọ wọ̀yí bó ṣe kéré tó bẹ́ẹ̀ náà ló gbayì tó láwùjọ àwọn ẹranko. 200 ní ẹ̀yà ọ̀gà tó wà lórílẹ̀. Ọ̀gá tẹ̀lẹ̀ jẹ́ẹ́jẹ́ẹ́jẹ́. Ayé ọ̀gá ò gba gìrìgìrì. Iṣẹ́ ìwádìí kò tíì ṣàfihàn pé májèlé kan wà lára ọ̀gá sí ara ènìyàn. Bó ṣe wà lábo bẹ́ẹ̀ náà wà lákọ. Wọ́n máa bára wọn lò kí abo tó lè yí ẹyin. Nígbà mìíràn abo á máa yí ẹyin láìsí akọ. Bí ọ̀gá ṣe wá dáa tó yìí, mo kórìíra ìwà tí Ọlámídé mú láti ara rẹ̀. Orúkọ tèmi ni Adéṣẹwà Alálàyé. Ọ̀rẹ́ ni. Ọ̀rẹ́ mi kan ṣoṣo tí mo ní. Ọ̀rẹ́ mi onímọ̀ ìjìnlẹ̀. Ẹ ṣàkàtàrà. Ọlámídé, ara lé ẹni ló yẹ kíyàn sá fún. Torí àwọn larínú ròde. Ọ̀rẹ́ Olúwa. Ṣé bí mò ń yín ẹ̀? Ẹ ṣé o. Torí àwọn olúmọ aládégún, àwọn náà láládé ògùn mọ́. Ọlámídé, ṣé kò ṣe aṣọ mi ló wọ̀ sọ́rùn? Ọ̀rẹ́ Olúwa, aṣọ ẹ̀ náà ni. Ọjọ́ tó ti rà ni mo ti sọ fún ẹ wípé aṣọ ewúrẹ́ ni ò ṣe bọ́, aṣọ àgùntàn báyìí òun ni ò ṣe wọ̀. Àfàì má bọ́ sílẹ̀ títí ẹ̀, làfàì má fọ̀rùn yẹ̀wò títí mi. Bóyá ifá ẹ̀ máa fọ́ rẹ̀, bóyá kò ní fọ́ rẹ̀. Ṣé fàì tí wá fọ́ rẹ̀ bá? Ifá ẹ̀ fọ́ rẹ̀ o. Ifá ẹ̀ tó fọ́ rẹ̀ náà ló ṣe rí lára mi báyìí. Bó tiẹ̀ ṣe wá kéré dáadáa yìí, òun mo ṣe nífẹ̀ẹ́ sí. O ṣáàbí kó kéré dáadáa. Ṣó wọ́n mọ̀ pé bó ṣe ti kọrùn bọ́ yìí sí kò ní ṣe é wọ̀ fún èmi mọ́. Ọlámídé, wá gbọ́ o pé kì í ṣe gbogbo ẹ̀wù tí ọ̀gá bá wọ̀ sọ́rùn ló máa ń ní àmúyẹ fún. Màámi ló máa sọ bẹ́ẹ̀ wípé owó olówó lè gún ná. Aṣọ aláṣọ lọ̀gá dàbòrà. Kò sí bó ṣe léwu kí ọ̀nà dí tó. Ọ̀gá onírìn ní òwò. Bí àṣírí wa ṣe wà fún ọ̀gá yìí, ọ̀rẹ́ olúwo ò rí kankan nínú ẹ̀ sọ̀rọ̀ nípa mi. Ó ní kì í ṣe gbogbo aṣọ tí ọ̀gá bá gbà wọ̀ ló máa ń yẹ. Ó ti yé mi. Ṣùgbọ́n o, màá wá jẹ́ kó yé wípé ọ̀gá lè gba aṣọ aláṣọ wọ̀ kó tún yẹ ju aláṣọ lọ. Ọjọ́ ni ọjọ́ tí òṣùpá tàn mọ́lẹ̀ kárí ayé. Mo wá ń fọwọ́ táràrà
pé báwo ni wọ́n ṣe rìn kúrò nínú ayé. Ìmọ́lẹ̀ náà tán gbòò. Mo rí. Kí ló rí? Mo rí ewéko tó tutù létí odò. Mo sì rí òdòdó aláràbarà. Kí ló tún rí? Mo rí. Afẹ́fẹ́ lẹ́lẹ́ ló mi ewé oko lálolálo. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ló mi ewé àgbọn jàjà. Afẹ́fẹ́ tó ń fẹ́ yìí bá mi fẹ́ ìfẹ́ oore Olúwa kúrò ní ọkàn Láyẹmí. Àbá tí alágẹmọ bá dá òun lòun ṣàòkè gbà. Ọláyẹmí, èmi ni ọ̀rẹ́ Olúwa. Ọ̀rẹ́ Olúwa kọ́ ọ̀rẹ́ èṣù ni. Tí mo ti mele. Ọláyẹmí, Ọláyẹmí, Ọláyẹmí. Àpáàdì tó bá dojúkọ ògiri tògiri níṣe. Ibi ọ̀gẹ̀dẹ̀ bá wó sí, ibẹ̀ ní í rà sí. Ẹ̀dà gìrì kó da ìfẹ́ mi sí ọkàn Láyẹmí. Ẹran tí ọká bá fẹnu sọ, ẹnu ọká ní kú sí. Ẹ̀mú síkún bá mú ọ̀fàfà bá mi fa Ọláyẹmí wá. Mo di ọ̀gá lónìí o, mo gbaṣọ aláṣọ mú bora tó àbàlá ìṣù. Ọ̀rẹ́ Olúwa, ènìyàn ló lè ní bọ́lọ́run ló lọ́la. Bí òní ti rí, ọ̀la ò lè rí bẹ́ẹ̀. Fi Ọláyẹmí sílẹ̀ tí wọn bá tiẹ̀ lọ. Bí Ọláyẹmí ò bá fẹ́ ẹ, ó yẹ ẹni tó dáa ju Ọláyẹmí láláwùrábí ń pèsè fún ọkọ. Fi Ọláyẹmí sílẹ̀, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ọlọ́run ní ètò rere fún ayé oníkálukú. Bóni ti rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀. Ló mú babaláwo dífá ọ̀rọ̀ ọ̀hún. Níbo ló wà? Tí fojú mi sọ́nà. Ó ti ń bọ̀. Wọ́n ti wà lẹ́yìn rẹ̀. Ọlámídé, mo ríra mi nínú ẹ̀yìn ojú ẹ̀. Níbo ló wà látijọ́ ẹ̀? Ṣé bí wọn náà lọ lójú tẹ́lẹ̀? Mo ti wá lójú báyìí, mo ti rí i. Ṣé wàá fẹ́ mi?
Olúwa, báwo ni ṣé wàá pa? Ẹ kí adánilóró gbókù iṣẹ́, ẹ kí ọ̀dàlẹ̀ ó káre, ẹ kí afitọ́mọlé ó kú ayé, ẹ kí ọ̀jálé onílé bó tiẹ̀ lẹ́yìn, ẹ kí Ọlámídé, ẹ kí ọ̀gá.